like very first time tí mo máa wá sórí òkè yìí mo wà fortunate mo rí bàbá mi kì í rí wọn ní the on the Friday so Friday mi ò ráyè wá mo ṣáà wá ní the next week here on the Tuesday so nígbà tí mo wá wọ́n wá ní wọ́n máa ṣe deliverance but nígbà tí mò ń bọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan pé Jésù mi ló wà láàyè so bí mo ṣe ń bọ̀ kẹ̀kẹ́ tí mo wọ̀ dé tí ó ń bọ̀ ń bíbà yìí níjọ́ Tuesday yẹn kẹ̀kẹ́ yẹn ẹ̀mí ẹ̀ ń sọ fún mi pé kẹ̀kẹ́ yẹn á dànù kẹ̀kẹ́ yẹn á dànù kẹ̀kẹ́ yẹn á dànù mo ṣáà ń ibi tí mo jókòó sí níwájú dírẹ́bà yẹn dẹ̀ ni mo jókòó mo ṣáà ń dra màá tún wọ́wọ́ wúmà yẹn obìnrin ló wà màá tún wọ́wọ́ ẹ̀ màá tún wojú ẹ̀ ẹ̀mí yẹn ṣáà ń sọ fún mi kẹ̀kẹ́ yẹn á dànù mo ṣáà wà àtà láti pé òkè bó bá tẹ̀ máa dànù mo máa lè dúra mi so nígbà tó máa fi rìn síwájú bí kẹ̀kẹ́ yẹn ṣe dà sọnù nìyẹn so bó ṣe dànù mo kàn ra dìde ní mo ní ẹ̀pẹ̀lẹ́ o sọ́rí o. ẹ̀pẹ̀lẹ́ sọ́rí o èmi ń lọ sí tèmi. àwọn ọmọ méjèèjì tó ń jókòó sẹ́gbẹ̀ẹ́ bá ojú wọn bó ìkan ẹsẹ̀ mo ṣàbò yamayama mo wá ní mo kàn ṣàkó bàtà mi ni wúmà kan wà ń bẹ̀ lẹ́yìn ẹ̀yìn dírẹ́bà yẹn gangan wúmà yẹn bàtà ìwọ́n kó lọ mo kàn ṣàrọ̀ra kó bàtà mo wá lọ dúró sẹ́gbẹ̀ẹ́ mo wá ní mo lẹ́mí ẹ̀ dẹ̀ ń sọ fún mi pé kẹ̀kẹ́ àdànù ó dẹ̀ dànù máa ṣàṣedé bíbà mi iṣẹ́ mi ìráyè sọ fún bàbá torí nǹkan tí mo bá wá ọ̀tọ̀ ni so deliverance tí wọ́n ṣe fún mi mo dúpẹ́ kọ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyẹn so deliverance tí wọ́n ṣe fún mi níbi iṣẹ́ mi ọ̀tọ̀ ni deliverance tó ń ṣe fún mi ṣùgbọ́n ọ̀tọ̀ níbi tí Ọlọ́run ti jáde sí mi ọ̀gá mi níbi iṣẹ́ àti bọ̀bọ́ kan wọ́n mí they are victim níbi iṣẹ́ yẹn ọ̀gá mi yẹn ti ń sọ pé mi mọ nǹkan tí mo ṣe fún ó ti sọ pé òun á lọ rìpọ́ọ̀tù mi lọ́fíìsì o wọ́n máa lé búkì o òun á lọ rìpọ́ọ̀tù mi lọ́fíìsì o ó ń sọ fún yàn kan yàrá àti wọn jẹ́ kí n mọ̀. ta ni búkì. èmi ni so pé wọ́n máa rìpọ́ọ̀tù wọ́n máa lé o ibi iṣẹ́ ìdẹ́lélẹ̀ mo ti ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ rí tí wọ́n lé mi ẹ̀mí tí wọ́n ní kí n máa lọ sáìdì táìmù kòró tí wọ́n ní àwa méjì ni wọ́n ní ká máa lọ after a year wọ́n gba ènìyàn padà so after 3 years wọ́n ṣẹ̀ wá gbà mí padà that was last year so ó wá ní kánú mọ̀ pé búkì máa fún un ní problem òun ìbá má gbà òun bá máa ń fọ̀nà tí ara ń pé kán gba búkì o kán gba búkì kí ni mo ṣe fún ọ̀gá mi ìmọ̀ kan tí mo ṣe fún mi ìṣẹ́ mo dẹ̀ ń kí normal lọ́rọ̀ kan ṣá mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èèyàn tó ní wá ń lé mi òun lọ́kọ̀ fún lẹ́tà after the deliverance wọ́n kàn ra fún lẹ́tà ni pé ọ̀gá àfẹ́ mọ́ o máa lọ. ó ṣe pàtẹ́wọ́ yẹn tó gbé. mo ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé nìyẹn. kúnlẹ̀ obìnrin.